Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Bonina. Obasanjo. Oya mi lenu lo odun mejo. O tu gaga se, o tu le yo ba se orin tori pon won, se kini so atan ba ye wo ti ko nbe o de ti ku. Oju e ri baye. Buhari niyan. Owa n binu nisin pe Buhari pe oko gogo Fulani kini ba ko si, ke lo fe gogo si. Nigba ti won o le se fun Yoruba. Olorun gbe o si be. Olorun le se fun Yoruba ngba to respect Olorun gan. Se beyin le ngba ori buruku wa nu later and travel ka kirita de ri bi gogo. Aye se ri. Titi kan la everywhere. E de n baje. Resources ta ni. Te ba lo dada lala fo odun meji wa si Nigeria mo iwo ba se jo ni source ndo ina oba se jo yi se ranse olohun e ma pe ni ranse olohun mo okuku ni that is that e kan pe ani gadi adaun se ti e ri la darada una to n to tokuto social are ona kaka nfo ni social are ona kaka nfo o daga enu e o tun okan ma n jabo nte un kan te ma n jabo o ba tun ma so yibo ato tabo lo kan ma n jabo nte e ko mo ye ton fi je mi men ton fi joye anyway baba ton mo kuku mo iru eni to je o lo kan o kan fi joye gbogbo eyan wa wonu se olara o ma n jabo lori oro sunday gbo o jabo lori oro won se kini ta lo ye ko saju to ba je oran na kaka nfo gidi to ro pe o wonu okuku e daada se daga sile ro ni o se kuku ko ma lu aferi bi se lo ma be ori soja lo ko ma be ori soja bi kini gan o wa ni o are na kaka nfo pa to tun ma ja po ti o mo to ma se o lo nju awon oba kan lo o so ku so social awon kini Befe honorario muta without portfolio and mi o ma won ton kan joti won joti igba to je pe ru kan na ni ogunugun tele ge ye akugbo fakuju ni tete ko mo ti o se wa lo jowu sunday igbo omo to le jade won jowu e awa ma to tokutu lenu o gani adam o ise anyway emi o mo eyin pelu okuku yin lohun lejo mo ikan pe ra ni baba confirm oloyin ranse olorun se ro mo buruku lo mo yen oloyin ranse olo gele le o jade lojo don se kini won ni won la won lopa e ba kokko target na ba fo ori e danu oloyin ranse olorun o ise ranse olorun o ise ranse olorun o n pe ra ni baba confirm eni ti to n pera e ni ranse olorun o wa lo n display oogun o ni kan ma wo so oogun o lo se kini bibeli wi pe o ni ese kan wa si iku emi o ni ke gbadua fun yen o n dese si iku o mo n to n pele ese si iku ni ese si orun apadi awon to gbona orun apadi lo o ni na o n le ese pe ni olorun mirin o n so oogun olorun mirin oni wo kini owa opa lori ewon ba bi tirun wa le ori re o so di dada bibeli wi pe irun dida si ipile were o lohun baba confirm ki lohun confirm ki ni confirm se pe o je baba la wa bi o ko gbe ran jo ni oniwo logun a tun ma so so ku so lo be baba de boye o ti wori gba o ki baba de boye mo ti e ni maje mu kankan a to bo ro baba de boye ikan na awon agba orun ni o ni majemu gidi baba deboye gba biribiri 40 days se wole gba ko to ma wonu si baba deboye lenu la ma jeun tokotoko la ma so no kuzo gbogbo eyin te n gboro mi mo mo pe ma se pe fun mi kehinde ojo oluwa ni Emmanuel loruko mi peter olaku jegbedu ni baba mi comfort ido ni ya mi gbogbo ipe te ba fe se fun mi mo sami e Ami. E ma boju to epe te ba nse. Se bo mo fun yin.
Eh se pe dada. Mo ti da yin lohun. Ntori na. Iwo na npe ni to pe ara ni baba confirm. Mo fun mi lesi omi egbe o. Mo ju olo yeye gan ni o. Egbe omo mi ni o. Mo fun mi lesi. Ti o. Ba baoja ko sora e dada. Ati wa gberan to kojo to npe loogun. Tori na. Lo be baba Adeboye o. Ko ja gori e pe dada. Dan gbogbo eyin dan zero zoko toko soro si baba Adeboye. Ele to lo so lori social media, lo so lori Facebook. Alai le ko gbogbo, alai le ko gbogbo. Ki lo Olorun iba baba yin so. Te gbodo lo wari ke so fun, tabi ke question nwe, ke so fun tabi ke so sinu video, ke fi ranse si. Ti o ba ri dodo ton ba ri fun, well, let them. Is egbe yin o in any form. Hello, sola yin ke le lo toro e dari jese emi na de ma amo kufi amo kunyana amo kunyana ani baba de boye o te kidika ai gbe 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 e para yin ni o e ti para yin sinu e fe dagba e je lo sola yin dada. That is that baba de boye nti e mojuba o mojuba ojo ri ni o mo de juba ma je mu mo kio mo se baye ṣugbọn be se n ba lo yo da ko da se mo pe ojo nbo laipe ti e ma fi da nile awon to saju yin ti fi da nile won ti lo baba la ti lo oba dare ti lo awon jankan won ti lo ndo ina ko si n to je to ni lo mo wa be bayin soro bayi iwa ti baba kubuyi ni mo be bayin soro gan en ba nkan je o iwa baba Adeboye o wa lara awon to gbadua fun Buhari tori pe pastor re je o je vice e pastor le o kuku ni o wonu court pe sale won o lo ba ya sun abo won mo mu ya abi se ese igbagbo niyan so n lo si joba orun abe ese ro joba orun ni bowo baba Adeboye kojo ah ah kilo sele ni do ina lo toro dari jese o baba lori oro orile ede yi ko de si atuse ko soro jade pe un ti Buhari nse o da ikeji ti mo fe so fun yin bi omode bi aburo si yin mo ti koda omo adorin odun die o ni mo se pe mi lo mo yin ataburo yin aburo yin ni mi tabo omo yin but mo ti le mo ti nda firi e ti lo na emi na ti dagba oni mi o se le bo bonu lati ba yin soro sugbon mo respect ojo ori pe je agbalagba ikeji ti wo baba Adeboye to lati college ni gbe so ri gbogbo awon omode Paris to kojo won won yi ti won gbona ra padi lo yi lo wa nkan wa se si o kan ye gbona ra padi lo iketa oro esin te gbeleke yi esin o ki se igbala o e lo correct e o iwo baba Adeboye mo kini o lo correct e mo advise yin lori Facebook o le ma dodo yin gba yen sugbon mo mo pe le yi bayi tori pe mo ti mention yin bayi o ma dodo yin mo so fun yin jo si pe awon aladua ke ku 100 jo ke da won si meji ti 50 ba gbadua bayi losu kan kan lo buri so si osu kan ki 50 wobe sugbon o so osu atawon to lo sense atawon ni ke ma fun lowo at least e ba fun ni salary 50,000 naira won a fo kankan gba ke de ko nje sibiti won ti ma gba kulu agbaye olu agbaye olu agbaye olu agbaye kikan nikan ma so nbe e lo correct 5 million pere lo ma na yin losu o ki se pe ni o e jolo to si olorun o e lo se o to ran mo so fun yin iwo baba kubuyi oni di iwo na lo si asoro memo lo se nbe o ola fi je pe won fun yin ni oil license toi mi o mo ti wa baba kubuyi lo se iwo to je pe gbogbo aye respect pe
or all bootleg, or that doctrine, more holiness. But on priest holiness, or the practicalize here, and the reverse, more to that doctrine, man. I won't go in because separate care pain, and that doctrine, waloto, and that holiness, waloto, kiss our vessel, Kayama. Ko je ki jore ejore opolopo nnu won won ma sa beso won ti dari gbo sonu apadi laye latlai ti kuro ninu aye ko si kankan elomi doctrine lo levi demole baba de woye a baba ku woye e lo koro ti ara yin lori yen iyen ikeji emi o mo nte lo se ni asoro ki o mi o mo nto lo se nbe gan to lo lo gbadua feru egbon na ile wo le ru ti ba joba padu nbe ohun ti mo so ngba yen niyan ko si le tedu ti ma joba to mo ma gbadu nbe e de lo njoko ti won e tara yin je baba ku buyi ma binu o mo ibinu ti mo ni ko ma bi tori pe ju mi lo mo si respect yin bi aburu ati omo e ki majemu yin majemu ju gbogbo eniyan lo e preserve majemu yin e o respect integrity yin e bi o mo nta en wa lo sabuja e gbo na ki le lo gba nbe kan tori mi o mo nta lo wa nbe adu awon le lo fi gbe eruro pe keru ma se joba omo. Ah no, what so? Hello, you by now. Ewa, Olukoya ante. Gbogbo esu to fi nko ti won ri lori social media ye. Omode ni o. Mo para re o. To ba ni nkan to lo. To yato si oruko Jesu ati agbara Olorun. Lo change o to won ba ku sinu Olorun. Egba ti TV Joshua wa laye mo lo be lojo to ma se mireku e ko wa mo to mo gbo ni wa tori monitoring spirit e ma so fun pe enikan ba mi nbo ko je ko wa lojo yen mo de ku nbe mo de ba soro o gbo ko gbo mi o mo sugbon igba to ti ku awon eyan soro re mi o soro e mo tori boya igba to ku 10 minute to ma ku boya ti bolorun laja I don't know. Sugba awon meji kan lala si lenu jo beta won ni oro apadi lola eyan o ti e kan mi mi o lala si temi sugba iwo si wa laye bayo olukoya omode ni o lo satuse na o fire omo gbala mi lo lo anu nu yin voland die awon melo lo die awon melo lo pa aje melo lo ku aje gan ni awon oje to our ministers, yes, your deliverance minister, to Okojo. Ekuku ni wo wo wo. O ta ra mo so fun yen. E wa ye de ko nti e. Eh, aburo lo je si mi mo ju olo. Mo le ba o soro. Mo gbo pe won lo sack awon pastor re. Oh, they defend there. Eh? What to defend? Eh? What to soro? Oni ki se to ri be. Ni mo ko se wo se o ti defend ha won ni o sa ke tori pe won pawo kilo wa bi se to ba je pe o ti defend e to o dara sugbon o so wi pe ni jeta bi nkan lo tun so ba pe awon lo agbara okuku ninu awon lojo lo pe ko da un ta si gbon ni pare teru lu so ni pe awon wa nu awon to ro olagbara nu okuku o so si ta ni mo copy e lenu jo beta yi ngba ti mo tu gbo so to ba ti je pe ki so kuku ni wo ye de po lo inu mi do si o tori mo te mo ri ti ero pe un ta atun gbo yen iyan ko ni igbala o iyan ko logo to ba so emi ero ni jo to ba ma fi da lele o jo to lo ba ti lo ya o ya niyan o lo ku aladu ajo ko lo ngba orile ide yi kuro lowo satani to wa nbe yi mo pada sodo eyin tele isojoba lorile ede yi ehe
sorry, I get a letter of Valerie like day. At the Obao, at the Wario, at the Boga, when the Wario, Papa, at the Boga, a lesson. A lesson, thank Brian, a lesson. At the Zita Brian Christian, you, at the Inter Brian Muslim, at the Inter Brian, yes, can you point of collection? One yes, Iboliza, as you cook one lesser, Balaye, Lalao. Only no bacterio, only the canyon. As in Iboliza, load the canyon. As in Bagbo, near Abraham, Mumua. Only Abraham, Latwak, Missimeta. Ni OTB, a ru, Tankweni is my hero. Loti be I sick, Tankweni Christian. Number three, lojo ogbo lo sese fe ketura to bi ke nfiri nitori na esin ibolisa ni keta tori pe esin ibolisa la fi pile Nigeria le se npe le se abalaye ki se abalaye that is point of correction e lo gbe esin abalaye gan ni igbagbo nitori na mo wa nso fun yin bayi sowolu ati ko Lagos commissioner of police I want a colojo rally. Kile se won o. E lo release won. E lo release won kia kia kia. Then eyin DSS. Te lo ko eyan ni le Igboho. E mo Zambia sa lo. E ma wasteman ni ko. E lo si le omo olomo ti o payan. Ti o si un to se. E lo payan sibe. Eh yi DSS mo ba zero e lo payan sibe awon won ye pata te ko ni ogbo bayi bi mo se soro yi te ba tin gbo bayi ke release won te ba release won gbogbo egun to anu bibeli ni mo summarize sori yin mo vi so tu ka ma je mu mo gbe ka ori yin o de ma mo yin so n gbo osowolu ati commissioner Eko gbogbo egun to anu bibeli afi ton ba gegun yen gba yen ti o mo won abi ta wa fun ejo lepe logba e deni ti o fa sa ewo afi ti a ba fun ge opo ton lepe ti o mo e lo release won o bi be ko gbogbo egun to anu bibeli pata ni mo papo mo su mo so di majemu mo gbe fun yin ri Hello, release. I want to come one year. It's an illegally. Can I say? 1 year, I want fed by Ominira Kilo Lembe. Tobago relay the mini. Sebia didn't say anyone say Kakiri, do you buy Moana America last month? Once alone. One. I want to go on. Like, is I want to go on. No, no, no. Debiti eyin da enilu eyin olopa you are indecent e lo release awon te ko kia kia me se bi be ko e ma reti owo olorun ke rodu buari ti e bi buari lo wa nbe bi se buari lo wa nbe we don't know won ni ki se buari lo wa nbe eyan o kan mi won sa address e wi buari ni sugbon ati gbogbo eyin ka ba nino kuku yin te se joba Nigeria e lo jawo awon Fulani te ko wole enikan pada sibi ton ti wa awon Boko Haram te ko wole enikan pada sibi ton ti wa un to kan ya mi leun pe ti so pe awon mo so ro ba se jole kan lo tun lo n ba Abdulsalami to gbe helicopter fu awon henchmen awon Boko Haram ton lo fi ko weapon wa to gbe fun won to so so won won lo jo se meeting lori ile ide Nigeria e jo meeting wo lo base meeting wo lo base kan nitori na e lo yi pada patapata ti e ba yi pada lai pe lai kina ijoba yin wo ni e o ijoba fara owo lori awon mo Israeli lori yoba lori Christiani
ni gbogbo orile ede yi iwo ni tv iwo ni kaduna iwo loyi awon christiani tem paye ijoba yin wo lato ni lo amen ko ni gberi mo amen ede ni sojoba orile ede mo amen orile ede nigeria e ni sejoba mo ndo yin na e lo yi pada emi o te ni ka yi pada e fe parun ni ebi fara o parun ni abi o parun Goliath gberaga ki lo sele si kuku ya lo ku na o please in hale mo israeli iku ya na ku gbogbo eyin te hale mo christian lori le ede yi to tojo mo amen emi ya ma ja lokokan amen to ba ise revolution na ne dede an reti e o an reti e o iwo olorun to darun aye o to wi pe o da aye o da lasan nitori na oro orile ede yi o ka wa laya sugbon ko ka iwo olorun laya nitori na a egberun e palipa ko ja olorun laya ko ja iwo olorun laya o oro ri ga pelebu pelu ase oro ti a fi da aye yi mo papo mo so o mi ara ati eje gbogbo eyin asodi si christian mo so di petrol mo ran na mo latara oluwa okan yin o tu balẹ mo mo so ile ati ekun re mo so di etu iban lodi e o tu gbori ile okan yin balẹ mo mo juna si latara oluwa ina go bere si ran mo mo so omi aye di petrol fun yin gbogbo ibodi te gbe nu omi se inu okun ni o omi eri le ni o mo so gbogbo omi di petrol olorun won ajorun ni mo faje won mi ja ina gba latara olorun mo so sinu omi aye to di petrol gbogbo eni ko gbe na so amen ategun to nfe lowo lowo yi mo so di gas mo ran ina mo latara olorun oh god gbogbo eyan so di si christi bere lori la ide yi kakiri gbogbo agbaye mo ran ina mo ategun ti mo so di gas okan yin o tu balẹ mo amen e o tun ri se mo amen gbogbo eyin te ko gbe ran si mu le te n pe logun gbogbo eyin te pe la yin ran si olorun te n lo ogun te n fe je eniyan se e o e daran lo ni o amen e daran lo ni mo bo aso asiri ara yin ah ti ewure ba ti reyin ina lo wi o mo mu ki omi ara ati eje yin ko di petrol aso ara yin mo mu ko di etu ibon adagun ti o fe si won so di gas mo dune si latara oluwa gbogbo eyin de lo agbara okuku pata ina ran mo yin lato ni lo amen o di ri be amen elikadi to ba tu gbe sise ati se iranse olorun ni bi loni lato ni lo iranse olorun gidi dabi da be lebu christian lori la ide yi kora dota ni atabram ni ile ko ke gbogbo yin amen bẹ́ẹ̀ ni kó rí ó ti rí bẹ́ẹ̀ nítorí náà ládùnní lọ mo gbagbára lọ́wọ́ oògùn lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo àgbáyé ìgbẹ́ ẹran lásán ni tí olúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀ nítorí náà oògùn ò tún jẹ́ fún oyin mọ́ bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ látùnní lọ o kò sí ire kan orílẹ̀-èdè gbẹ́dọ̀ yí padà amen ọlọ́run tó da ayé àti ọ̀run mo bèrè fún agbára yìí rè kẹ́yìn tó pinnu yẹn kó sọ̀kalẹ̀ wá amen kó sọ̀kalẹ̀ wá kó sọ̀kalẹ̀ wá kó sọ̀kalẹ̀ wá ojú yìí rè kẹ́yìn o mo ní kó rọ̀ amen láti òní lọ mo ní kó rọ̀ amen mo ní kó rọ̀ amen mo ní kó rọ̀ amen agbára ẹ̀ kó gbà pàǹtí òkùnkùn lọ amen bẹ́ẹ̀ ni kò rí amen ògbóni bá náà lókè ọ̀run hallelujah yin ìránṣẹ́ ọlọ́run tẹ́ bẹ̀rẹ̀ sí pọ́n oògùn ẹ bẹ̀rẹ̀ sí pọ́n oògùn ẹ rí báyìí wọ́n ti fi yín ṣẹ̀sìn wọ́n ní bíbélì wọ́n ní kò jámọ́ kankan a bẹ̀rẹ̀ sí ṣẹ̀ lórílẹ̀‐èdè a bẹ̀rẹ̀ sí tẹ̀sẹ̀ pọ́n ẹ̀ṣẹ̀ àwọn ológun ní ẹ jẹ́ lọ́wọ́ gbẹ́rẹ́ oògùn rí kẹ́ lọ kọ́lékálùkù lọ máa fọ́kọ̀ fún un kọ́ máa ṣe kínní ṣé ọ́ tán báyìí ibi tẹ́ ẹ bá dé òun náà ní ẹ kó bá wọn tán po wọn máa kunu ẹnu náà ń kú gbogbo ẹyin tí mo bá wí yẹn kẹ ẹ sọra yín o gbogbo ẹyin tí ò tó mi tí mo bá wí yẹn kẹ ẹ sọra yín ẹyin tó sì jù mí lọ
awon meji yen baba meji yen loju mi lo mo advice yin ni bo ba si wu yin te ba binu e binu un te se o da period do ina ko le galuku lo yi pada o owo olorun a wale la toni lo amen a be le si so to ya ko se amen Nigeria yi pada amen ade to ton amen ben ni kori amen ogun ba lon loke orun ni oruko nla emi mo oluwa wa amen amen please subscribe to Face TV Africa and turn the notification on Face TV Africa ejo e subscribe subscribe e hete Face TV Uswobi.